tọdu mi ta yowo ti a ti gbe kale ta o so gbe kale ti a gbe fun mi ta ya n photo ti a ti lo le tọdu ti a ti lo le pe ni suku fun an mi ri pa ma do ni mi ri do ni won ni estate ni bi bayi lawyer so pe estate ni bi pe ewo nla le ngba nbe lodo ta ni ni ododun ma ko wa yin yin ma ri irana la ti pade boyi ti ta ti se jo mejo tan ti ati le yan gbo owo na lo ti pari yawo keta won si fun kobo arowo ti an fun mi mo fun yawo ori la ti dibo lo mo lati gba ti Rashidi ti wa ku bawo le se wa bawo ni se en riran lowo to n ti mo ba pa ninu gba owo ti a ba fun mi a san wo na ta ba san wo na won mo ku ti nbe ni ja ti nbe le ye won ma mu ti ba ni lagbara n fun won ma mi na ti won ba ni ti an daamu a nanu re ko pari ki le wa fe ki ni olo wo le wa fe ki joba abi ki awon eniyan ni won se fun to lo n ba se fun ta le se fun mi laanu lawyer to wa ni gbogbo mejo ni mo ti ri mo nira mi e fe ko ife se kan yin iya bi de mi o wa lawyer o wa yawo ru obo wa omo to si bi omo te to bi kan arowo ti an fun mi ni ti an gbe wa na mo fo mo lati di lo lo mo ni mo fun emi ri n pa do re mi ri leyin owo ti an fun ajo mejo se ni to ran mi lowo si ni o si bi bayi lo yi lo n kan ba mi je ni